أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Òzòdò sọ wípé lórí ìtàn àwọn ọ̀wé ogun ìṣekúpa Hazrat Khubayb ló ń lọ lọ́wọ́. Àlékún wà lórí èyí pé àwọn ni sàábé àkọ́kọ́ tán kọ́kọ́ kàn mọ́ igi ṣe ikú pa, ìyẹn bí ìkànnì mágbélébùú. Allama ibn Asir Jazari kọ wípé Hazrat Khubayb ni sàábé àkọ́kọ́ tó kọ́kọ́ kàn mọ́ igi lójú ọ̀nà Ọlọ́run. Ẹgbàá kan wà páwọn Kùrẹ́ṣì sọ fún Hazrat Khubayb pé bó bá fi Islam sílẹ̀ a ó fi ọ́ sílẹ̀, ṣùgbọ́n bí o bá dẹ̀yìn a ó ṣekú pa ọ́. Hazrat Khubayb dáhùn wípé ìṣekú pa mí lójú ọ̀nà Ọlọ́run ohun ráńpẹ́ ló jẹ́ fún mi. Lẹ́yìn náà wọ́n wípé ìrẹ́ Allah, kò sẹ́ni tí yóò jíṣẹ́ mi fòjíṣẹ́ rẹ báyìí, torí náà ìwọ fúnra rẹ bá mi jẹ́ sálámà mi fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, kí o sì jábọ̀ ohun tó ń lọ pẹ̀lú wa lọ́wọ́ fún wọn. Hazrat Usama bin Zaid ní ẹgbàá wá pé lọ́jọ́ kan òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jókòó sáàrin àwọn sàábé wọn. Ìmúnimọ́ra tó máa ń mú wọn lásìkò ìṣípayá dé bá wọn. A sì gbọ́ tí wọ́n ń sọ wípé wa alayhi salam wa rahmatullahi wa barakatuhu, ìyẹn ni pé kí àlàáfíà àti ìkẹ́ Ọlọ́run bá máa bá òun náà. Nígbà tí ipa ìṣípayá yìí dópin lórí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, wọ́n wí pé Jibril ló wá jẹ́ sálámà Khubayb fún mi. Àwọn Kùrẹ́ṣì ti ṣekú pa Khubayb. Ẹgbàá wà wípé àwọn Kùrẹ́ṣì kó àwọn 40 ènìyàn tán ti pa àwọn bàbá wọn lójú ogun Badr wá síbi ìṣekúpa Khubayb. Àwọn Kùrẹ́ṣì fún oníkálùkù wọn lọ́kọ̀. Wọ́n wí pé ẹni tó ṣekú pa àwọn bàbá yín rèé. Lára bẹ́ẹ̀ àwọn ẹni ọ̀hún bẹ̀rẹ̀ sí gún Khubayb pẹ́pẹ́pẹ́. Ara bẹ̀rẹ̀ sí ní wọ́n lórí ibi igi tí wọ́n kàn wọ́n mọ́. Báyìí wọ́n yí ara dà, ojú wọn sì lọ sọ́nà Kaaba. Wọ́n wí pé gbogbo ẹ̀yìn tí Ọlọ́run ọba Allah ni tó dojú mi kọ Qibla, èyí tó nífẹ̀ẹ́ sí. Lẹ́yìn náà àwọn Kùrẹ́ṣì ṣekú pa Hazrat Khubayb. Èyí fi hàn pé àwọn Kùrẹ́ṣì kọ́kọ́ gún wọn lọ́kọ̀. Wọ́n ní wọ́n lára kíkankíkan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣekú pa wọ́n. Ẹgbàá Bukhari tiẹ̀ sọ pé nígbà tí Hazrat Khubayb parí ewì wọn, Uqba bin Haris ti dọ́dọ̀ wọn, ó sì ṣekú pa wọ́n. Abu Sirwa ni wọ́n pe ìnagijẹ Uqba bin Haris. Àwọn ẹgbàá kan sì sọ pé Abu Sirwa Uqba bin Haris ṣì kéré nígbà náà. Wọ́n fún lọ́kọ̀, ṣùgbọ́n Abu Masra Abdari ló gún wọn.
ìyẹn ní pọ́wọ́ ọmọ lọ́kọ́ wà ṣùgbọ́n àgbàlagbà lẹni tó fi gún wọn. àwọn àfáà kan sọ pé ẹlòmíràn ni Abu Sirwa. Uqba bin Haris sì jẹ́ ọbàkan rẹ̀. nígbà tí Abu Maysara gún wọn kò wọlé dáradára lẹ́yìn tí Abu Sirwa ṣe dìde láti gún wọn tán. àwọn kan kọ nípa Uqba bin Haris tó gba Islam lásìkò ìborí Islam pé wọ́n wí pé ọmọdé sì ni mí, Abu Maysara fún mi lọ́kọ̀ ó sì fi ọwọ́ mi pa Khubayb. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa èyí pé kò sọ̀rọ̀ àánú àbí ìṣedéédé níwájú àwọn Sàràkí Kùrẹ́ṣí lójú inúnibíni wọn. lára bẹ́ẹ̀ láàrin ọjọ́ díẹ̀ làwọn Banu Haris àti àwọn Sàràkí Kùrẹ́ṣí mìíràn mú Khubayb lọ sójú pápá. wọ́n mú lọ sójú pápá kan láti ṣe ikú pa wọ́n kó sì lè yayọ̀ ìṣekúpa wọ́n yìí. Khubayb gbóòórùn ìfikúṣẹ̀rí. wọ́n wá tọrọ lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí wípé kí n tó kú ẹ fún mi láǹfààní àti kírun rákà méjì. àwọn Kùrẹ́ṣí tó jẹ́ pé wọ́n fẹ́ fi ìran Islam kún ìran tiwọn náà tẹ́lẹ̀. wọ́n fún wọn níyọ̀ǹda. Khubayb wọ́n kí rákà ìrun méjì tọkàntọkàn. wọ́n parí wọ́n wá wí fáwọn Kùrẹ́ṣí pé ó wù mí kí n jẹ́ kírun mi gùn ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí wòye pé kẹ́ ẹ má lọ máa rò pé mò ń kírun pípẹ́ kí n lè dákú dúró ni. lẹ́yìn náà Khubayb kéwì báyìí jọ̀wọ́ ara rẹ̀ pé wa ma ubali inna uqtalu musliman ala ayi shakin kana lillahi masra'i wa dhalika fi dhati illahi wa in yasha yubarik ala awsali shirbi mumazza'in. èyí ni pé bó bá ti jójú ọ̀nà Islam nípò mùsùlùmí ni ìṣekúpa mi jẹ́. mi ò ní bìkítà ibi n ó wólẹ̀ sí. tolúwa lohun gbogbo jẹ́. bọ́lúwa mi bá fẹ́ á túbọ̀ kún ìkiri ara mi tí wọ́n ti gé wẹ́lẹ́wẹ́lẹ́. nígbà tí Khubayb yóò fi pe ọ̀rọ̀ ìgbẹ̀yìn inú ewì yìí Uqba bin Haris ti bọ́ síwájú ṣàkọlù. báyìí lólùfẹ́ òjíṣẹ́ yìí sì rí lulẹ̀. ó wà ní ẹgbàá mìíràn báyìí pé àwọn Kùrẹ́ṣí kan Khubayb mọ́ igi kan. ọ̀kọ̀ sì ni wọ́n fi pa wọ́n. Hazrat Muslim Maud ṣàlàyé lórí èyí pé nígbà tásìkò tí wọn yóò ṣekú pa wọ́n tó Khubayb wípé ẹ jẹ́ kí n kírun rákà méjì náà. àwọn Kùrẹ́ṣí gbà fún wọn. báyìí ni Khubayb ṣe jọ́sìn. wọ́n ṣe ìjọsìn ìgbẹ̀yìn fólúwa wọn níṣojú gbogbo àwọn ẹni yìí. ìgbà tán parí wọ́n wípé mo fẹ́ tẹ̀síwájú nínú ìrun mi ṣùgbọ́n mo tètè parí rẹ̀ kí ẹ má bàa máa rò pé mò ń bẹ̀rù ikú ni. lẹ́yìn náà wọ́n wá farabalẹ̀ gbórí wọn lélẹ̀ fẹ́ni tí yóò pa wọ́n. wọ́n sì ń kéwì pé walastu ubali hina uqtalu musliman ala ayi jabin kana lillahi masra'i wa dhalika fi dhatil ilahi wa in yasha yubarik ala awsali shirbi mumazza'in. èyí ni pé bó bá ti jójú ọ̀nà Islam nípò mùsùlùmí ní ìṣekúpa mi jẹ́. mi ò ní bìkítà ibi wọn ò wó sí. ohun gbogbo tolúwa ni. bọ́lúwa mi bá sì fẹ́ á tún bùkún ìkiri ara mi. Khubayb tí ìparí ewì yìí tí Dajjalad fi dọ́rùn wọn orí wọn sì bọ́ sílẹ̀. Hazrat Abu Hurairah lẹ́gbàá pé Hazrat Khubayb lẹni tó kọ́kọ́ fàṣà kíkí rákà méjì ṣáájú ìfikúṣẹ̀rí lọ́lẹ̀. àkọsílẹ̀ wà lórí ègún Hazrat Khubayb lórí àwọn olódì pẹ̀lú àbáyọrí ègún ọ̀hún. Allama Ibn Hajar Asqalani tán jẹ́lẹ́lá Bukhari kọ lórí ẹ̀la hadith kan lábẹ́ òwe ogun rọ̀jì pé lásìkò ìfikúṣẹ̀rí Khubayb ṣàdúrà pé Allahumma sihim adadan. ìyẹn ni pé kólúwa ká àwọn ọ̀tá ọ̀hún lẹ́yọ kọ̀ọ̀kan. ìyẹn ni pé kólúwa ká àwọn ọ̀tá ọ̀hún láti gbẹ̀san wọn. nínú ẹ̀gbá mìíràn àlékún wà báyìí pé waqtuluhum badadan wala tubqi minhum ahada. mú wọn pa lẹ́yọ kọ̀ọ̀kan
má sì ṣe dá ìkankan nù wọn sí. Nígbà tí Hazrat Khubayb bọ́ sórí àtẹ ìṣekúpani, abọ̀rìṣà kan gbọ́ tán ṣàdúrà pé Allahumma sihim adadan wa tuluhum badada. Èyí ni pé ìrẹ́ Allah kà wọ́n pé kí o sì ṣekú pa wọ́n lọ́kọ̀ọ̀kan. Tìbẹ̀rù làwọn ẹni ọ̀hún lẹ́ra mọ́lẹ̀. Wọ́n wí pé ìgbà tọ́dún kan ò fi ré kọjá, gbogbo àwọn tán kópa nínú ìṣekúpa Hazrat Khubayb ò sí láyé mọ́. Wọ́n ti kú tán àyàfi àwọn tán lẹ́ra wọn mọ́lẹ̀. Kò sẹ́rí kankan lórí pé gbogbo wọn kú kọ́dún kan tó pé, ṣùgbọ́n ó ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti kú. Yálà wọn kú àbí kó jẹ́ pé gbogbo wọn náà ti gba Islam nígbà tí borí Maka ò fi wáyé. Lọ́nà báyìí làdúrà Hazrat Khubayb gbà togotogo. Àwọn ẹni jahannama dẹni jahannama, àwọn yòókù sì jèrè ìtọ́sọ́nà nínú Islam. Onítàn kan kọ lórí èyí pé àwọn abọ̀rìṣà gbọ́ gbólóhùn kan lẹ́nu Khubayb. Gbólóhùn sì ṣe wọ́n gìrì. Wọ́n mọ̀ pé ègún ọ̀hún ò ní lọ láì rámúṣẹ. Haris bin Barsa náà wà níbẹ̀, kò tí ì di mùsùlùmí ńgbà ọ̀hún. Ó wí pé nígbà tí mo gbọ́ ègún Khubayb, mo mọ̀ dájú pé ègún ọ̀hún kò ní ṣẹ́ni kankan kù nínú wọn. Èyí ló mú àwọn kèfèrí abọ̀rìṣà kan nù àwọn tán wà níbẹ̀ tí kábí tí fẹsẹ̀fẹ́. Àwọn kan bẹ̀rẹ̀ sí sásẹ́yìn ara wọn. Ìyẹn ni pé ẹnìkan sásẹ́yìn ẹlòmíràn kí wọ́n lè bàbọ́ nu ègún ọ̀hún bó ṣe ti wà nù àṣà wọn. Àwọn kan farasin sẹ́yìn igi, àwọn kan sì dọ̀bálẹ̀. Wọ́n wòye pé báwọn bá ti ṣe bẹ́ẹ̀, àwọn ò bọ́ lọ́wọ́ ègún ọ̀hún. Ohun gbajúgbajà lọ́dọ̀ wọn ni pé bẹ́nikẹ́ni bá ń gégùn, báwọn bá ti dọ̀bálẹ̀, ègún á ré kọjá. Hazrat Muawiya bin Abu Sufyan ṣàlàyé ìṣẹ̀lẹ̀ kan káwọn àti bàbá wọn tó gba Islam pé àwọn náà wà níbẹ̀ pẹ̀lú bàbá wọn gẹ́gẹ́ bára yòókù ti ṣe. Mo rí fòyà bàbá mi látàrí ègún Khubayb. Mo wọ́ mi kíkankíkan láti dọ̀bálẹ̀, mo ré lulẹ̀, mo ti bẹ̀ ṣe léṣe. Ẹ̀dùn yìí sì wà lára mi fúngbà pípẹ́. Uwaiti bin Abdul Uzza tó di mùsùlùmí lásìkò ìborí Maka wípé kété tí mo gbọ́ ègún Hazrat Khubayb, mo ti kábọ̀ etí, mo sì fẹsẹ̀ fẹ́. Ẹ̀rù bà mí pé irú ègún wọn yóò tọpa mi lọ. Hakim bin Hizam wípé ẹ̀rù ègún Hazrat Khubayb bà mí, mo sá pamọ́ sẹ́yìn igi. Jubair bin Mut'im wípé n ò ní gboyà àti kojú ègún Hazrat Khubayb. Ẹ̀rù bà mí, mo sá sẹ́yìn àwọn ènìyàn. Nawfal bin Muawiya Dili náà tó di mùsùlùmí lásìkò ìborí Maka. Ó wí pé mo wà ń bẹ̀ lọ́jọ́ náà nígbà tí Hazrat Khubayb ń gégùn. Ó dá mi lójú pé ẹnikẹ́ni nínú àwọn tán wà ń bẹ̀ ò ní rúlà. Mo wà lóòró, ègún wọn ṣẹ̀rù bà mí, mo sì ré lulẹ̀. Ìbòsí ègún yìí lọ káàkiri láàrin àwọn Kùrẹ́ṣì fóṣù kan àbí jù bẹ́ẹ̀ lọ. Ìfòyà ègún Khubayb a máa bò wọ́n nínú àwọn agbo ìjókòó wọn, wọ́n sì máa mẹ́nu bà tí ìfòyà ti fòyà. Ẹ̀gbá kan tún wà wípé Sa'id bin Amr náà wà nínú ibi ìṣẹ̀lẹ̀ yìí. Arákùnrin yìí padà di mùsùlùmí. Ó ṣẹlẹ̀ pé títí di sàmánì Hazrat Umar, ìgbà yòówù tó bá rántí ègún Hazrat Khubayb, a kò ní papá mọ́ra. Sa'id bin Amr tó ń sọ yìí, ọ̀rọ̀ wà nípa rẹ̀ pé ní sàmánì Hazrat Umar, wọ́n yàn wọ́n lájẹ́lẹ̀ ibìkan ní Syria. Àmọ́dí a sì máa ṣe wọ́n lójijì nígbà tán bá wà láàrin àwọn ènìyàn. Àwọn ènìyàn fẹ̀hónú hàn sí Hazrat Umar pé aláàrẹ̀ lẹ́yìn lé wa lórí. Nígbà kan tán lọ láti pàdé Hazrat Umar bí wọ́n pé ìrẹ́ Sa'id, ǹjẹ́ o lárùn kankan níbí? Ó dáhùn pé ìrẹ́ Amirul Mu'minin, wọn ò kúkú láàrẹ̀ kankan. Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé èmi náà wà níbẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa Hazrat Khubayb.
ìgbà yòówù tí mo bá sì ti rántí ègún wọn jìnnìjìnnì á kó mi ní papámọ́ra. ọ̀rọ̀ wà nípa bójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe rán àwọn ẹnìkan láti gbé òkú Hazrat Khubayb kúrò níbi àgbélébùú. wọ́n wí pé àwọn Kùrẹ́ṣì ti yan àwọn ènìyàn 40 láti máa ṣọ́ igi tán kàn wọ́n mọ́ kókù wọn lè máa wà lára igi tí yóò ṣe díbàjẹ́ àbí kán tún lè tẹ̀síwájú láti máa gbẹ̀san lára wọn. lẹ́yìn náà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà Hazrat Miqdad àti Hazrat Zubair bin al-Awwam láti lọ gbé wọ́n rán wọn lọ sí Mẹ́kà láti lọ gbé òkú Hazrat Khubayb sọ̀kalẹ̀ lórí igi. á jẹ́ pé wọ́n ti gbúrò Olúwa lè ti fún wọn nírò yìí. ní ṣókí ẹgbà wá wà wípé òjíṣẹ́ náà sàlám sọ wípé ta ni yóò gbé Khubayb kúrò lórí àgbélébùú kálùjẹ́ náà jẹ́ tirẹ̀. Hazrat Zubair bin Awam tọrọ pé eré òjíṣẹ́ Ọlọ́run èmi àti ènìyàn mi Miqdad bin Aswad a ó ṣe èyí. nígbà táwọn méjèèjì débi òkú Khubayb wọ́n bá àwọn ènìyàn 40 níbẹ̀ ṣùgbọ́n gbogbo wọn ti piyè sùn lọ. àwọn méjèèjì gbé Khubayb 40 ọjọ́ ìjẹ́rìí ikú Hazrat Khubayb lọ́jọ́ yìí jẹ́. Hazrat Zubair gbókú Khubayb sórí ẹṣin. wọ́n tẹ̀síwájú àwọn méjèèjì tẹ̀síwájú nígbà táwọn kèfèrí fura pókú Khubayb sí ń bẹ̀ mọ́. wọ́n fi tó àwọn Kùrẹ́ṣì létí. lára bẹ́ẹ̀ àwọn àádọ́rin tọpa wọn lọ lórí ẹṣin. ìyẹn ni pé wọ́n ṣàlékún ènìyàn láti tọpa wọn lọ. nígbà tí àwọn Kùrẹ́ṣì ọ̀hún dètò sí àwọn sàbí méjèèjì yìí Hazrat Zubair gbókú Hazrat Khubayb. Hazrat Zubair gbé òkú Hazrat Khubayb sílẹ̀. lẹ́yìn náà wọ́n tú láwà ní orí wọn. wọ́n wí pé èmi Zubair bin Awam ẹ̀mẹ̀wà mi Miqdad sì ní eléyìí. kìnìún làwa méjèèjì àti fàwọn ọmọ wa sílẹ̀ jáde wá. bí ẹ bá fẹ́ a ò fọfà kí yín káàbọ̀. bí ẹ bá sì fẹ́ ẹ lè ṣẹ́rí padà láti bí. gbígbọ́ táwọn abọ̀rìṣà ọ̀hún gbọ́ èyí wọ́n ṣẹ́rí padà. ìgbà tí Hazrat Zubair ó fi wọlé lẹ́yìn èyí òkú Hazrat Khubayb ti pòórá bí ìgbà tílẹ̀ gbé wọn mì. èyí náà fi mọ̀ wọ́n ní Baliul Ard ìyẹn ẹni ilẹ̀ gbé mì. àwọn ẹgbàá tó wà lórí ìgbé òkú mi yìí a máa ṣe ni ní kàyéfì. ẹgbàá kan wà tí màá mẹ́nubà níwájú. ó fẹ́ jọ pé òun tọ́ lórí bí òkú ọ̀hún ṣe pòórá. ní ṣókí àkọsílẹ̀ wà lórí báwọn màláíkà ṣe máa ń fa Hazrat Zubair àti Hazrat Miqdad yangàn. ó lọ báyìí pé Hazrat Zubair àti Hazrat Miqdad tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sàlám ní Medina. nígbà náà Jibril wà lọ́dọ̀ wọn lásìkò ọ̀hún. ó ń wí pé ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àwọn màláíkà máa fa àwọn méjèèjì yìí yangàn náà àwọn sábẹ́ rẹ̀. àwọn ìwé ìtàn tọ́ka sáwọn mìíràn pa wọn ni wọ́n lọ láti gbé òkú Hazrat Khubayb. nínú ẹgbàá kan Hazrat Amri bin Umayya nìkan ni òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rán lọ. wọ́n náà wọ́n lọ ọ̀dọ̀ àwọn Kùrẹ́ṣì fún alámí. wọ́n wí pé mo débi tán kan Hazrat Khubayb sí. mo ń bẹ̀rù nípò alámí. mo gorí àgbélébùú. mo tú òkú Hazrat Khubayb. ó bọ́ sílẹ̀. mo farasin fúngbà díẹ̀ nígbà tí mo gbóhùn kan láti ẹ̀yìn mi. mo bojú wo bẹ̀ padà. n ò rí Hazrat Khubayb mọ́ àfi bí ìgbà tílẹ̀ gbé wọn mì. dèní eléni a ò rí pa wọn mọ́. ó fẹ́ jọ pásọ̀régé wà níbẹ̀ ṣùgbọ́n báwọn ìgbàwọ́ ọ̀hún ṣe wá nìyí. nínú ẹgbàá mìíràn wọ́n rán Hazrat Jabbar bin Sakhar Ansari pẹ̀lú Hazrat Amr bin Umayya Zamri. nígbà táwọn Kùrẹ́ṣì tán sọ òkú Hazrat Khubayb tọpa àwọn méjèèjì lọ. Hazrat Khubayb ni wọ́n gbé òkú wọn jù. báyìí lolúwa mú òkú Hazrat Khubayb bọ́ tí wọ́n sì pòórá máwọn kèfèrí lójú. gẹ́gẹ́ mo ti sọ oríṣiríṣi ẹgbàá ló wà. eléyìí ló fẹ́ jọ pótọ́ pé nígbà tí wọ́n lé wọn lọ wọ́n ju òkú Hazrat Khubayb sódò. odò sì gbé lọ. ṣé ó rọrùn fẹ́kùn mi láti gbókù lọ? oríṣiríṣi ẹgbàá ló wà lórí ẹ̀. ní ṣókí ọwọ́ àwọn kèfèrí ò tẹ òkú wọn mọ́.
èyí náà sì ṣe ń sọ pé ilẹ̀ ti gbé wọn mì, èyí náà sì fi ń mọ̀ wọ́n sí Baliul Ard, ìyẹn ni pé ẹni ilẹ̀ gbé mì, látàrí pé òkú wọn parẹ́ mọ́lẹ̀. Àwọn kèfèrí, ohun tí àwọn kèfèrí fẹ́ ṣe wọn ò lè ṣe mọ́. Báyìí l'Olúwa dáàbò bo òkú wọn. Lọ́nà báyìí sí l'Olúwa ń gbà dáàbò bo àwọn olólùfẹ́ rẹ̀. Mo ti mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ òkú kan tí òun náà rí ààbò báyìí, mo ti mẹ́nu bà tẹ́lẹ̀. T'Olúwa f'àwọn kòkòrò oyin dáàbò bò tí wọn ò ṣe láǹfààní àti yẹpẹrẹ rẹ̀. Ní ṣókí, àwọn wọ̀nyí làwọn olólùfẹ́ Olúwa tán fún gbogbo jìn f'Olúwa, t'Olúwa náà sì mọ rírì wọn. Ó sì dáàbò bò kú wọn lẹ́yìn ikú wọn pẹ̀lú. Ibi lọ́rọ̀ àwọn ọ̀wọ́ ogun yìí pín sí. Mo ń tẹ̀síwájú láti máa pè tó yín ṣàdúrà, ní pàápàá jùlọ ẹ ṣàdúrà fáwọn ará Palestine. Ó ti dógóńgó báyìí, àwọn Amẹ́ríkà ti pe Rafah láàlá wọn tẹ́lẹ̀. Ní báyìí wọ́n tún ti wí pé kò rí bẹ́ẹ̀ mọ́, ilẹ̀ àwọn ò tán níbẹ̀. Ẹni òkú mọ gbèdéke tán fi yan àlá wọn. Ọ̀kẹ́mọ̀kẹ́ ènìyàn mélòó náà fẹ́ pa? K'Olúwa dóòlà aráyé lọ́wọ́ àwọn oníbàjẹ́ ọ̀hún, kó dóòlà àwọn ọmọ aráyé lọ́wọ́ wọn. Bákan náà, ẹ ṣàdúrà fáwọn ará Sudan. Àwọn fúnra wọn náà ń para wọn, mùsùlùmí ló ń pa mùsùlùmí níbẹ̀. K'Olúwa fún wọn ní làákàyè. Kí wọ́n má ṣe bọ́ sábẹ́ ìgbámú Ọlọ́run. K'Olúwa fún wọn láǹfààní láti lè tẹ̀lé àwọn àṣẹ Ọlọ́run nígbà tí wọ́n pera wọn mùsùlùmí. Ẹ tún ṣàdúrà fáwọn tán tì mẹ́wọ̀n ní Yemen. K'Olúwa bá wọn tú wọn sílẹ̀. Ẹ ṣàdúrà fáwọn Ahmadi tán wà ní Pakistan. Níṣẹ́ lóhun kan tó ń jàjò lẹ́yìn. Ìgbà tọ́dún sì tún ti ń súnmọ́ báyìí, àwọn àfọ́ ọ̀hún wọn á ti tẹra mọ́ ètè wọn. K'Olúwa ṣọ́ gbogbo Ahmadi nínú ìbàjẹ́ wọn. Kó bá dá wọn tán tì mẹ́wọ̀n sílẹ̀ ní kíákíá. Lẹ́yìn náà, wọn kí àwọn janaza goyeb kan lẹ́yìn Jímọ̀. Àkọ́kọ́ ni ti mọ̀rọ́bí wa kan. Ìyẹn Chaudhry Munir Ahmad Saheb tó ń jẹ́ alákòóso MTA International Teleports America. Wọ́n papòdà láìpẹ́ yìí lọ́mọ ọdún 73. Inna lillahi wa inna ilayhi raji'un. Ìjọ̀wọ́ náà bí wọn látàrí baba ńlá wọn, Hadrat Maulvi Fadluddin Sahib. Orúkọ wọn ló sì kejì nù àti orúkọ àwọn sàbí 73 Hadrat Masih Maud alayhi salatu wasalam kọ. Chaudhry Munir Sahib kẹ́kọ̀ọ́ yege nínú ìdánwò ṣáì ti Jamia Ahmadiyya lọ́dún 1978. Lẹ́yìn náà, wọ́n ṣiṣẹ́ lójúṣe mọ̀rọ́bí lóríṣiríṣi àyè ní Pakistan. Wọ́n tún ti láǹfààní àti jẹ́ Mu'tamad Majlis Qudam Markaziyya. Ọdún 1981 náà fi wọ́n ránṣẹ́ sí Amẹ́ríkà. Wọ́n wà níbẹ̀ lọ́dún 1990. Lẹ́yìn èyí wọ́n darí, wọ́n tún padà sí Amẹ́ríkà lọ́dún 1994. Ibẹ̀ sì náà wà títí tán fi papòdà lójú ìṣe jàmáà. Wọ́n ṣiṣẹ́ takuntakun nínú ìfilọ́lẹ̀ MTA Teleport ní Amẹ́ríkà. Nípìnlẹ̀ṣẹ̀, ilé agodo kéréje kan ló wà níbẹ̀. Lẹ́yìn èyí, wọ́n ṣàlékún rẹ̀. Báyìí sì làgbékalẹ̀ ọ̀tọ̀ ṣe wà tààràtà fún àwọn àríwá àti gúúsù ilẹ̀ Amẹ́ríkà. Mo sì fi wọ́n ṣe alákòóso rẹ̀, ìyẹn ti MTA Amẹ́ríkà. Tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn àti òye iṣẹ́ tó mọ́yán lórí. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò kẹ́kọ̀ọ́ rẹ̀ lábẹ́ ètò ìkẹ́kọ̀ọ́ gboyè, ṣùgbọ́n ìwúrí tán ní fojúṣe ló mú wọn kẹ́kọ̀ọ́ yìí fúnra wọn. Wọ́n sì ṣètò àgbékalẹ̀ tẹ́lípọ̀tì yìí lọ́nà tó yanrantí. Wọ́n gbé dépele tó lékè lójú ìlànà tó ń bẹ fòye iṣẹ́.
yàtọ̀ sáyà wọn ọmọkùnrin méjì àtọmọbìnrin méjì ló gbẹ̀yìn wọn. àwọn ọmọ wọn sọ fún ni pé ìgbà gbogbo ni wọ́n á máa gbẹ́kẹ̀ lọ́lọ́run, wọ́n á sì máa pè tóyè ṣàdúrà nínú ìṣòro. wọ́n á máa wí pé ẹ sa ipá yín kí ẹ fi gbogbo àlámọ̀rí yòókù sọ́wọ́ ọlọ́run. wọ́n ládàáyàn nínú ìgbàlejò, ìgbà gbogbo lọ́dọ̀ wọn ṣí sílẹ̀ fáwọn àlejò. wọ́n á máa rin kẹ̀kẹ́ mọ́ ìdúró ti khilafa fáwọn ọmọ wọn. ohun gbogbo tó bá wà ní kápá wọn ni wọ́n á máa lò fún MTA. kódà àwọn ọmọ wọn wí pé nígbà tán ní láti lọ ilé ìwòsàn léraléra, àárẹ̀ ọlọ́jọ́ pípẹ́ ni wọ́n ní. bí wọ́n bá ti wọ ilé ìwòsàn, wọ́n á tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ MTA. ní ṣókí, àpẹẹrẹ ńlá ni wọ́n jẹ́ fún ìjẹ́wákù zindagi. Mirza Makhur Ahmad Sahib tí í ṣe Amiru Jama Amẹ́ríkà kọ pé àkìjẹ́ ńlá àwọn kan ni pé kì í ṣe ẹ̀ka wọn nìkan ni wọ́n máa ń ṣàpín ìlọsíwájú rẹ̀. kódà wọn èrò ṣẹ̀ nínú lílo àsìkò àti ìmọ̀ wọn fáwọn ojúṣe jàmáà yòókù. tayọ̀tayọ̀ àti àmójútó náà fi ràn mí lọ́wọ́ nínú àwọn ojúṣe àwọn iṣẹ́ jàmáà mìíràn. bá bá rí ohunkóhun tó lè ṣàǹfààní fún jàmáà, wọ́n á kàn sáwọn elétò jàmáà láti pè tó yé sí ọ̀rọ̀ àti ìṣe wọn ti tó ṣàfihàn bí wọ́n ṣe máa ń ṣàtìlẹ́yìn ètò jàmáà tán sì mọ rírì rẹ̀. olùfarajìn onítẹríba olùgbọ́ràn ni wọ́n jẹ́ fún khilafa. wọ́n sì máa ṣetán nígbà gbogbo láti gbàgbọ́yé àti láti tẹ̀lé àwọn àṣẹ khalifa àsìkò. wọ́n wí pé ìgbà gbogbo ni mo rí wọn lẹ́ni tó ń gbìyànjú àti ṣàmúṣe ohun tí khalifa bá fẹ́ pẹ̀lú àwọn ìrètí wọn. Amir Jama Burkina Faso táwọn náà jẹ́ ìbátan wọn kọ wípé gbajúgbajà ìṣẹ̀lẹ̀ ìgbà kékeré kan wà nígbà tán wà lọ́mọ oṣù díẹ̀. wọ́n ṣàárẹ̀ tó le, ipa títàn sì ti bẹ̀rẹ̀ sí fojú hàn. Mọ́lánà Ghulam Masood Lọ́jíkì wà lọ́wọ́lẹ̀ wọn nígbà náà. tipayà níyà wọ́n gbé wọn lọ sọ́dọ̀ Maulvi Sahib. bá ti ń gbé wọn létan Maulvi Sahib ní wọ́n sọ wípé Maulvi Sahib eléyìí ti ń lọ, wọ́n sì ń sun ẹkún pẹ̀lú. Maulvi Sahib gbé ọmọ wọn wípé yóò dárayá, ẹ fi fún waqf. lọ́nà báyìí ni wọ́n ti fi wọ́n sílẹ̀ fún waqf láti ìgbà kékeré wọn. ìgbà tí àwọn ti ṣe májẹ̀mú yìí, àwọn fúnra wọn máa ń wí pé Maulvi Sahib bá rin kẹ́kẹ́ mọ́ fún mi láti máa ka Suratul Fatiha nígbà tí wọn ò dá ń tọ́nú ẹ̀kọ́ ìwé. wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe léyìí léraléra. Shamsal Nasib Sahib tó náà jẹ́ mùrọ̀bí sọ wípé èyí ni ohun tí oníkálukú ń sọ nípa wọn, wípé ẹni tó ṣetán nígbà gbogbo láti tẹríba fáṣẹ khalifa àsìkò ni wọ́n jẹ́. tó ń ti bí wọ́n bá ṣe wà ní àárẹ̀, wọn ò ní fi hàn fáráyé páwọn wà nù ìnira. wọ́n á tẹ̀síwájú nù iṣẹ́ wọn, wọ́n á sì máa farajìn tọkàntọkàn. wọ́n lè pa àwọn ṣàmójútó ohun gbogbo dé kúlẹ̀kúlẹ̀. wọ́n sì tún máa tọ́ àwọn mọ̀lẹ́bí yòókù náà sọ́nà. elétò tó péye ni wọ́n jẹ́. wọ́n sì máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú àwọn ọmọlàkejì wọn. wọ́n dára ní ìgbàlejò. ààrẹ yòókù náà mọ eléyìí fún wọn. àwọn ọmọ wọn nìkan kọ́ ni wọ́n kọ́ eléyìí. ìṣe wọn ni láti máa pàdé àwọn ènìyàn tẹ̀yàtẹ̀yà. onípẹ̀lẹ́kùtù ni wọ́n jẹ́. síbẹ̀ náà wọ́n tún máa ṣiṣẹ́ takuntakun. Olúwa bùkún ọpọlọ wọn lọ́pọ̀lọpọ̀. mọ̀lẹ́bí ni wọ́n. ṣùgbọ́n nígbà tí Hazrat Khalifatu Masih kẹrin rahimahullah ta'ala yàn wọ́n sójúṣe yìí, wọ́n yànnàná ohun gbogbo dé kúlẹ̀kúlẹ̀, wọ́n sì ṣàṣeyọrí tó péye. nígbà tán bẹ̀rẹ̀ sí fún àwọn agbada ìràwọ̀ tuntun lọ́lẹ̀ kí wọ́n lè mẹ́tò dọ́dọ̀ wọn ní gbogbo ilẹ̀ Amẹ́ríkà. wọ́n ní láti gbàyọ̀ǹda lọ́dọ̀ ẹ̀ka ìjọba tó jẹ mọ́. ààrẹ ìjọba wá bẹ́ẹ̀ kò fún wọn níyọ̀ǹda, bẹ́ẹ̀ ni kò bọ́wọ́ lu àpilẹ̀kọ wọn. lẹ́yìn èyí wọ́n kọ ránṣẹ́ sí mi. mo ní kán tẹ̀síwájú nínú ìgbìyànjú. Olúwa ṣe àránṣe. lẹ́yìn èyí làró mìíràn wá. ará Ghana lòun. kété tó gbórúkọ jẹ̀mọ́ wí pé ilé ẹ̀kọ́ jẹ̀mọ́ lòun náà ti kẹ́kọ̀ọ́ jáde. ibẹ̀ náà ló sì ti buwọ́ lù ú. báyìí ni wọ́n ṣe rí yọ̀ǹda. àránṣẹ́ Ọlọ́run ọba lélẹ́yìí jẹ́. pẹ̀lú ìgbìyànjú àti àdúrà wọn, Ọlọ́run ọba Allah sọ iṣẹ́ ọ̀hún dìrọ̀rùn.
Laik Mushtaq Saib tí í ṣe mọ̀rọ́bí láti ilẹ̀ Suriname kọ wípé wọ́n ṣàbẹ̀wò sí gúúsù ilẹ̀ Amẹ́ríkà láti rí àwọn ohun kankan mọ̀ fún MTA. Wọ́n lò ọjọ́ mẹ́ta ní Suriname. Wọ́n wí pé ojúṣe kan ni Khalifa fi mí ránṣẹ́ síbí, torí náà kò gbọdọ̀ ṣètò àbẹ̀wò kankan. Báyìí náà lo gbogbo àsìkò wọn láti ṣètò àyẹ̀wò MTA láwọn ilẹ̀ káàkiri fáwọn ọmọ jàmáà láti jàǹfààní MTA àti ètò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọ̀dọ́ lórí bí wọ́n ti lè ṣàtúntò ohunkóhun tó bá lè yọ wọ́n lẹ́nu nínú àgbékalẹ̀ MTA. Wọ́n wí pé wọ́n ṣàlàyé fún mi pé mọ̀rọ́bí kan fẹ̀hónú hàn. Àwọn mọ̀rọ́bí kan máa ṣe báyìí. Wọ́n fẹ̀hónú hàn pé wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọdún méje fún wa tán, wọ́n á fi wá sí yàrá ètò iṣẹ́. Chaudhry Munir Saib ní mo fún wọn lésì pé Khalifa kò ló mọ̀ jùlọ nípa ojúṣe tí wọ́n ó lo oníkálukú fún. Mobalik Silsila lèmi náà, ṣùgbọ́n fọ́dún 15 báyìí iṣẹ́ teleport ni mò ń ṣe lábẹ́ àṣẹ Khalifa Siko. Ìgbà mìíràn gan máa tún ṣiṣẹ́ elétò ìṣe. Bí Khalifa Siko bá fún mi láṣẹ wípé kí n máa gbálẹ̀ gbòòrò kiri, tọkàntọkàn ni màá di olùgbálẹ̀ tí màá sì máa gbálẹ̀ kiri. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu náà ní ìtọ́ka sí èyí nígbà kan rí pé àsìkò dé tán tí yóò jẹ́ pé àwọn mọ̀rọ́bí ni wọn yóò ní láti ṣiṣẹ́ láwọn yàrá ètò iṣẹ́. Kì í ṣe pàtó máa ní láti gba àwọn òṣìṣẹ́, torí náà èyí gbọ́dọ̀ wà lórí ẹ̀mí gbogbo mọ̀rọ́bí pé iṣẹ́ yòówù náà lè pèpè fún lọ́dọ̀ rẹ̀. Ẹ ti kẹ́kọ̀ọ́ ní Jamia, èyí dára. Ẹ ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ ní láti tẹ̀síwájú nínú ìṣàmúlò ẹ̀kọ́ ẹ̀sìn ọ̀hún. Ghalib Khan tó jẹ́ alákòóso ilé àgọ́dọ̀ MTA ilẹ̀ Amẹ́ríkà, àwọn kọ wípé wọ́n á máa gbìyànjú àti parí gbogbo iṣẹ́ fúnra wọn. Iṣẹ́ ìjábọ̀ ni àbí àsìkò àwọn òṣìṣẹ́ àbí ìmọ́tótó ilé iṣẹ́ pẹ̀lú. Ìgbà gbogbo ni wọ́n máa wòye sọ́nà àti ní ìtẹ̀síwájú nínú ètò. Wọ́n máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn. Elétò tó dára ni wọ́n. Síbẹ̀ wọ́n máa dúró ti ìpinnu. Mirza Muhammad Afsar Saib kọ pé mo ti mọ̀ wọ́n fọ́dún 54. Àjọ Amẹ́ríkà ni olùfarajìn fẹ́tò Khilafa náà jẹ́. Wọ́n ti wà lẹ́wọ̀n rí lọ́dún 1974. Ẹ̀mí wọn kún fún òtítọ́ inú, tìfẹ́tìfẹ́ ni wọ́n máa farajìn. Wọ́n máa ṣètò iṣẹ́ lọ́nà tó dáńtọ́. Kò sínú àdámọ́ wọn láti kọ iṣẹ́ sílẹ̀. Sultan Nasir fún Khilafat la mọ̀ wọ́n sí nígbà gbogbo. Zafar Sharaf Saib náà kọ́ ń pa wọn pé nígbà tán bẹ̀rẹ̀ àgbéjáde orí teleport nílẹ̀ Amẹ́ríkà, wọ́n tọrọ lọ́dọ̀ Khalifatu Masih Kẹrin rahimahullah ta'ala láti gba onímọ̀ ẹ̀rọ, torí iṣẹ́ onílànà ni èyí jẹ́. Àdá Khalifatu Masih Kẹrin wí fún wọn pé ẹ̀yin fúnra yín ni kí ẹ gbìyànjú àti donímọ̀ ẹ̀rọ. Báyìí ni wọ́n kọ́ iṣẹ́ yìí fúnra wọn, wọ́n sì lékè. Tẹ̀mítẹ̀mí ni wọ́n ṣe iṣẹ́ yìí. Wọ́n ṣiṣẹ́ ní MTA fọ́dún 29 tó ń ti bó ti jẹ́ pé wọ́n lárùn ọkàn fúngbà pípẹ́. Látàrí wọn sì ni MTA ṣiṣẹ́ rí láríwá àti gúúsù ilẹ̀ Amẹ́ríkà ní rọrùn. Dr. Hamidur Rahman Saib láti Los Angeles lamẹ́ríkà kọ wípé ní ọdún 1993 náà yàn wọ́n sí ṣiṣẹ́ ní Los Angeles. Wọ́n pawọ́pọ̀ pẹ̀lú wa láti ra ilẹ̀ ní Chino. Wọ́n sì ṣe ìgbìyànjú kíkọ́ mọ́ṣáláṣí lẹ́sẹ̀kẹsẹ̀. Akẹ́kọ̀ọ́jú tó ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run lólóògbé. Wọ́n lọ sí àgọ́ Mayor Chino láti jẹ́ kó mọ̀ nípa jàmá. Lẹ́yìn ìṣàfihàn yìí, wọ́n mẹ́nuba kíkọ́ mọ́ṣáláṣí ní Chino fún un. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Mayor dáhùn pé wọn ò ní láéláé kọ́ mọ́ṣáláṣí. Ó sọ èyí pẹ̀lú ìbínú. Ó wí gbólóhùn pé over my dead body, lójú ẹ̀mí mi kọ́. Kété tán gbọ́ èyí pẹ̀lú ìtara ní Chaudhry Saib dìde pé èrè ọ̀gbẹ́ni Mayor, ilé ìjọsìn Olúwa ni mọ́ṣáláṣí jẹ́, yóò di kíkọ́ láìní tàbí ṣùgbọ́n yóò di kíkọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn mọ́ṣáláṣí yìí di kíkọ́, alhamdulillah. Kódà Mayor ọ̀hún fúnra rẹ̀ wá tọrọ àforíjì ní mọ́ṣáláṣí ọ̀hún.
ó sì máa ń dé mọ́ṣáláṣí ọ̀hún nígbàdégbà. Akínkanjú ni wọ́n jẹ́. Ahmad Saib tó náà jẹ́ mọ̀rọ̀bí ìbátan náà jẹ́ sí Munir Saib. Wọ́n rí i pé nígbà mo bọ́ sẹ́nu iṣẹ́ mo bẹ̀rẹ̀ sí ra àwọn ìṣòro kọ̀ọ̀kan tìfẹ́tìfẹ́ ni wọ́n ṣe tẹ́tí gbọ́ ohun yòówù tí mo bá fẹ́ sọ. Wọ́n á sì ṣàlàyé fún mi pẹ̀lú òye tó péye. Ọ̀nà báyìí ni mo yanjú gbogbo ìṣòro yòówù tí mo bá ní. Ọ̀pọ̀ ìgbà ni mo máa ń gba ọ̀rọ̀ ìyànjú wọn. Munir Saib tí í ṣe ọ̀gá àgbà MTA kọ pé ọ̀nà tó dáńtọ́ náà ṣe ṣàgbékalẹ̀ teleport ọ̀hún. Ìkànnì àwọn àkìjẹ Chaudhry Munir Saib ní pé wọ́n máa gbìyànjú àti béèrè ìwòye lórí gbogbo àlámọ̀rí, wọ́n sì máa gbìyànjú àti sọ́wọ́ jẹ̀mọ́ náà. Àwọn ẹ̀rọ tó bá ṣe kókó jùlọ nìkan náà máa ń rà. Ìbáṣepọ̀ àti ìṣẹ̀mí òdodo tó láàmì fún khilafa máa farahàn nínú ohun gbogbo tó bá ṣe, ohun gbogbo tó bá gbé ṣe àbí tó bá sọ. Wọ́n á sa gbogbo àpọ́n láti tẹ̀lé ọ̀rọ̀ khalifa àsìkò lẹ́yọlẹ́yọ. Tó ń ti bó ti jẹ́ pé àwọn alákòóso MTA teleport wọn ò ní ṣe iṣẹ́ àrí ni, bẹ́ẹ̀ wọn kì í fẹ́ gbógo fúnra wọn. Pàṣeyọrí kan tàtàrí wọn wáyé. Pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn tó láàmì ni wọ́n fi máa ń ṣiṣẹ́. Kódà níṣe ni wọ́n á máa gbóríyìn fún ará yòókù. Mo rí i pé ń ṣe àmúṣe wáàk fún wọn pẹ̀lú ẹ̀mí òdodo. Wọ́n sì ṣiṣẹ́ tọkàntọkàn láti rí i pé MTA dé ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n máa fi ìwòye tó mọ́yán lọ́lẹ̀ lórí ohun yòówù tán bá rò pé yóò ṣe rẹ́gí. Wọn ò fìgbà kankan fẹ́ jẹ́ ní àpéyìn. Wọ́n ní ìwúrí tó jinlẹ̀ láti ṣàmúṣe ohun tí khalifa bá yàn fún wọn lọ́nà tó dára jùlọ. K'Olúwa ṣàforíjì àtàánú fún wọn, kó ṣàgbéga ipò wọn. Ẹnìkejì ni Mukarram Abdulrahman Kati Saib láti Elanor ní Kerala. Àìpẹ́ yìí làwọn náà papòdà. Inna lillahi wa inna ilayhi raji'un. Pẹ̀lú ojúre Ọlọ́run ọba Allah, Mọ́sí ni wọ́n jẹ́. Ọmọ ọdún mẹ́rìndínlógún náà gba Ahmadiyya látàrí ọbàkan ìyá wọn Maulana Muhammad Alawi Saib. Wọ́n máa gbàwẹ̀ dédé, wọ́n máa kírun dédé, wọ́n sì ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ìjọ. Oníwọ̀ntúnwọ̀nsí ẹni jẹ́jẹ́ oníwà rere ni wọ́n jẹ́. Wọ́n sì máa ṣàpọ́n láti mẹ́sìn bọ́nú gbogbo tán bá ń ṣe. Ọmọ wọn kọ pé ẹ̀sìn náà fi lékè ẹ̀kọ́ wa. Báyìí ló ṣe jẹ́ pé wọ́n á kọ́kọ́ ṣètò ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn fún wa. Wọ́n fi ránṣẹ́ sí ibi táti kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn láàárọ̀ kó tó di pé àrè ilé ìwé. Wọ́n sì rí i pé a ka àlùkùránì kí a tó sùn lálẹ́. Aya wọn ti papòdà lọ́dún mẹ́ta sẹ́yìn. Ọmọbìnrin 2 àti ọmọkùnrin 4 ló gbẹ̀yìn wọn. Ọmọkùnrin wọn kan Shamsuddin Malabari Saib jálákòóso àwọn mọ̀rọ́bí ní Kababil lọ́wọ́ báyìí. Wọn ò sì láǹfààní àti kópa nínú ìsìnkú wọn. K'Olúwa fún wọn ní sùúrù àti faradà. K'Olúwa ṣàgbéga ipò olóògbé, kó sì ṣàforíjì àtàánú fún wọn. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم
وادعوه يستجب لكم ولذكر الله أكبر.